Olóró to the time everybody náà ló níbi kan àbí kejì láti lọ ṣùgbọ́n orí ọ̀fẹ́ àtànú ọlọ́run ta rí gbà lónìí ta tún fi wà ní bíbáyìí lọ́jọ́ tòní ọlọ́run tún ní jẹ́ kí ìyẹn tún tán nínú ọ̀dẹ nìkọ̀ọ̀kan o. gbogbo ẹ̀yin tẹ́ fi lé tẹ́ fọ̀nà yín sílẹ̀ yìí pé òkè o ọdọọdún ni arákùnrin yìí ọmọ wa ló ń ṣe kinní yìí ẹja tún lọ kanlẹ̀ ẹja fi ìjókòó yẹ sí bẹ́ẹ̀ ṣe wá bíbáyìí lọ́jọ́ tòní orílẹ̀ appreciate mo dúpẹ́ lọ́wọ́ yín o. mo dúpẹ́ lọ́wọ́ ọlọ́run ọba tí ó jẹ́ kí n láǹfààní láti wà lókè ìpẹ́ lónìí torí gbogbo wa pátápátá báyìí lápadà dẹni lẹ́lẹ̀ ṣùgbọ́n èmi tún fi àsìkò yìí dúpẹ́ sẹ́ lẹ́ẹ̀kan sí pé àtẹ̀mí àtàwọn olólùfẹ́ mi sẹ́ ta tún wà ń bíbáyìí lọ́jọ́ tòní mo fi ẹ̀mí ìmoore han ọlọ́run ìdí nìyẹn torí gbogbo wa la mọ bí ìgbà àti àkókò yìí ṣe rí láti tún lè sọ pé ó kébé ẹnìkan tún pàtẹ nǹkan kan láti káwọn èèyàn jọ ẹbí tara tọ̀rẹ́ aládùúgbò àtàlábàgbé alájọṣepọ̀ kò rọrùn wọ́n á fi àsìkò yìí dúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé a tún dúpẹ́ fún un torí kí a tún péjú ṣètọ́dún yìí eléyìí náà wá pé 14th year sí mi ò bá ṣìkà torí láti ọdún tí mo ti dé àdúgbò yìí 2010 náà láti bẹ̀rẹ̀ sí ní ṣe ní wẹ́rẹ́wẹ́rẹ́ láti ìmọ̀ọ́mù kan sí ìmọ̀ọ́mù kejì sí ìmọ̀ọ́mù kẹta ìmọ̀ọ́mù kẹta ní ìlú mọ́látòrí ń bì ẹ bá mi gbé ọlọ́run tóbi wọ́n tún dúró ti wà lọ́dún yìí ìmọ̀ọ́mù tí wọ́n wá tún wà tó jẹ́ pé lọ́dọọdún náà ọ̀rẹ́ ni wá alábàjọ níṣe ni wá aládùúgbò tì ni wá ta tún pè wọ́n náà lọ́dún yìí torí tí màá kà ó ti ń lọ bí ọdún mẹ́fà sí méje ta ti jọ ń ṣe náà mo tún dúpẹ́ fún àwọn náà lẹ́ẹ̀kan sí wọ́n á fi ọpẹ́ yìí kó lọ sọ́dọ̀ bàbá wa bàbá baálẹ̀ ní ìlú mọ́látòrí ń bì tí wọ́n máa ń gbà wá tọwọ́ tẹsẹ̀ tí wọ́n máa ń sọ pé òkè àwọn ọmọ ètò ti dé ẹ̀jẹ̀ kan jókòó níwájú palace ẹ̀jẹ̀ kan ṣe gbogbo àṣeyẹ gbogbo wọ́n tẹ̀bà tó bá fẹsẹ̀ ẹ̀jẹ̀ kan ṣe níwájú palace mo dúpẹ́ lọ́wọ́ bàbá wa bàbá mọ́látòrí kí ọlọ́run ọba ọlọ́jọ́ òní kó forí jin bàbá mọ́látòrí yẹn baálẹ̀ tí wọ́n gbéṣẹ̀ kí ọlọ́run kó forí jin wọn kó ṣèkẹ́ wọn kó mú yẹpẹ̀ burúkú kú lójú wọn mo dúpẹ́ wọ́n á dúpẹ́ lọ́wọ́ ìyàwó mi tí ó dúró tì mí èjìká tí ò jẹ́ kí aṣọ bọ́ lọ́rùn tí ó ń jẹ́ kó ṣe ṣe lọ́dọọdún mo dúpẹ́ lọ́wọ́ ọ̀nà alájà àdíjá tó kúrúràt tèmi tọ́pẹ́ tìjàni mo dúpẹ́ lọ́wọ́ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti wá sí bíbà yìí lónìí tí wọ́n ti lọ látòrí chief musiliu mc olúọmọ mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àti gbogbo àwọn akẹgbẹ́ wọn tọ́jọ wà ń bíbà yìí pátápátá mo dúpẹ́ lọ́wọ́ wọn wípé ibi tán lọ wọn á délé láyọ̀ àwẹ̀ tá ń gba ọlọ́run àgbà nìbàdà bá a ṣe wá ń ṣe yẹn náà mo dúpẹ́ lọ́wọ́ alájà àdóyin púpọ̀ yìí àwọn náà ní nǹkan méjì tàbí mẹ́ta láti ṣe mo dúpẹ́ lọ́wọ́ alájà fétí àbálógún àwọn náà àti gbogbo àwọn tí wọn ti dé bíbà yìí pátápátá mi tímọ́tímọ́ mi five and six mi láti ibi tá a ti bẹ̀rẹ̀ débi tá a bá dé lọ́jọ́ tòní aláàjì ọ̀làníyì àfọ̀njà sọ́ìrẹ́jọ́ ẹ bá ń gbé ọlọ́run tóbi fún wọn. ìtumọ̀ yorùbá náà bí fún wọn. sẹ́lẹ̀lọ́wọ́ ni ìwàsílẹ̀. mo dúpẹ́ lọ́wọ́ aláàjì wàsíù haruna ìṣọ̀lá tí wọ́n wá sí bíbà yìí lọ́jọ́ tòní ẹjọ́ ẹ bá ń gbọ́ ọlọ́run tóbi fún wọn. ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ wọn dáadáa ẹ bá ń gbọ́ ọlọ́run tóbi fún wọn. aláwọ̀ akúrẹ́rù.